buru pe ke lo gbajumo ise ti ma ri owo die iru obirin o lele ke ma ju se to pa de o la ni wa e je wa so kini ko fun mi te ba lo si ibi te le lo yen a le yo mo pa da so fun yin to ba lo a le yo lu e da ile omo da ah omo e ni mo da ki ni omo si enuba fo se ni do ah omo ko do mo ti ni ojo ojo ti ojo ojo ti mo ni ojo ojo ni ah eh edada alade alade o wo mi eh edada ah edada ya alade fa la mi wo mi sa ni fa la mi edada omo ko Ẹ fọkàn yín balẹ̀. Ẹ fọkàn yín balẹ̀. Bàbá.
nǹkan fún mi. Àwọn káwọ ẹ̀rọ wa ò fi jẹ́ ẹ̀rọ. Ṣé mo ní gbé ẹgbẹ́ wa? Omi ọgọ́rọ̀ ayé ọmọ ọdún ṣe dà. Olùdókòsì ó sì ti rè wá pàtó tí rè wá wọ́n ní gbọ́dọ̀ ojú ọ̀pá dàdọ́. Mo ní kó náà bẹ̀rù kó wà pàtó ti jí sọ́ta náà kó sì wọ́n padà lọ. Gbogbo tó bá pa àyè sọ̀rọ̀ ẹ̀rọ ọkàn kọ́ bẹ̀. Ẹgbẹ́ àwọn ìgbẹ́jẹ́ ti bẹ̀rẹ̀ rẹ̀. Ṣé ilé ọmọ bá ó ní ó padà lọ sí kí àwọn ẹgbẹ́ rẹ̀ bá ọkọ rẹ̀. Ó ní kí ọkọ rẹ̀ dúró ojú owó ìrẹ̀ fún yín. Bó bá ti dúró ìrẹ̀ fún yín tẹ̀sí mọ́ bẹ̀. Làbọ̀bọ̀ ilé bá yá. Ẹ wàá gbé ẹgbẹ́ ẹni ọlá kẹ́sì mọ́ ọmọ ọdún lọ́wọ́ tó bá ń lọ. Bó ṣe bá ti gbẹ̀mí ọlá kó tó rí pé ó jáde ẹni kan mọ̀ ní tóògùn bẹ̀. Ẹ̀yẹ wá ti fara sọ́kù sí. Olùgbọ́n bẹ́ẹ̀ sọ ọmọ ọgbọ́n àmọ́ kò lè ṣe é ṣe. Ẹni ò ní kò kún pọ́pọ̀. Ẹjọ́ bàbá yà ẹ tẹ̀lé wa lọ. Àwọn ọmọ ọdún bẹ̀rẹ̀ wá kò kú. Ẹ ò ṣe fún mi. Mi ò ní kò kú ojú ìbàdàn sí ilé Èkó. Ẹ bẹ̀rù ìlú òní tẹ̀lé ibú. Àmọ́ mi ṣe ìwọ̀n bẹ́ẹ̀ ṣe é kàn fún mi. Tẹ́lú ìfọ̀ nígbà mi. Ẹ̀yẹ ni kò kú o. Igbó olómọ̀nà ni ogun ni mo ti ń wọ̀. Nyọ̀múnyọ̀. Olómọ̀nà ni ogun. Bẹ́ẹ̀ ni ọwọ́ bá gbé ìwé tó dé nígbà nínú ní ilé tí mo bá fẹ́ fún ìfún ìwà rà. Ẹ fi sójú olóyún rẹ̀. Ẹ wá ń pè ẹni ọlá. Bẹ́ẹ̀ bá ń pè ẹni ọlá lẹ́yìn ní ẹgbẹ̀lẹ́ ìkejì ẹgbẹ̀lẹ́ ẹ̀ẹ́dá. Ẹni fara fogbó. Ẹni kan ní ní ojú lọ. Ẹ dùgbẹ́ ara rẹ̀ yíyá. Àmọ́ ìkìlọ̀ rẹ̀ yóò. Ṣé ọmọ gómìnà àṣẹ́dá? Èyí téèyàn bá ṣe lọ́sàn-án kò ní fara lọ. Nígbà tí ọjọ́ bá ń bora tó ọgbẹ́ ọwọ́ tẹ̀lé mọ́, oníkẹ́ ọ̀dọ́ rẹ̀ o. Oníkẹ́ ọ̀dọ́ rẹ̀ o. Bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀, ara rẹ̀ ó yà. Ara rẹ̀ ó yà. Ẹ̀rẹ́ tí mo fi lẹ́ẹ̀ fara tó kó. Torí inú bẹ́ẹ̀ rí ní lọ́sẹ̀ rà. Ìjà ti mọ́ fún. Kẹ́ ẹ fara fún tó ti mọ́ ọmọ mọ̀dìmọ̀dìjẹ́ bá ti ti sẹ́nu pẹ̀lú ẹ̀fọ́ ọmọ ọ̀rọ̀ rẹ̀ ara rẹ̀ ó yà ẹ̀ta mọ́ra ẹ̀ṣẹ́ bí mo ṣe wí ní ọmọ.